Awa ni saba moje Omo ni wo obi bomo rajufin Se ba wa ni saba moje Omo aluko to sunwo don don Okin si ko tawusi to fide duro mu tawuse Ilu ikefun titi de mesi takaruba Opo mererin Tolodu to mare Eledu to mare to fi gbe ile aye duro Adiyemi ni iye omo aluko sunwo ton ton Baba yemi Oluwa Segun teyin pe ni Segun Babs ile alayo awa ni saba moje se ba wa ni omo ni wa obi bomo rajo awa ni saba moje omo aluko sunwo ton ton kira wa ku pale mo.